Fausat ọmọlára ọmọ táyélolú ọmọ baálẹ̀ dàda yèyé gbéra nílẹ̀ kó dìde òní lọ́jọ́òbí rẹ̀. ọmọlára máa jó síbi tó wù ẹ́, Latifa máa jó síbi tó wù ẹ́, ìgbà tó yáwó lọ́wọ́ bàbá ẹnìkan máa jó síbi tó wù ẹ́ o. ọmọlára máa jó síbi tó wù ẹ́, ọlọ́jọ́bí máa jó síbi tó wù ẹ́, ìgbà tó yáwó lọ́wọ́ bàbá ẹnìkan, bẹ́ẹ̀ ni o máa jó síbi tó wù ẹ́ o. ọmọ táyélolú o, ọmọ baálẹ̀ dàda yèyé tí ń ṣọjọ́bí lónìí. Latifa gbéra nílẹ̀ ó dìde, ọmọlára gbéra nílẹ̀ kó dìde, ojúmọ́ ti mọ́ ó jíire bí bó bá ti jíire àbùṣebùṣe tó olúgbọ́n tó rí yẹn wọn jíire jù bá àwọn lọ́ba ni wọ́n fi jẹ, àrẹ̀sà gan tó rí yẹn wọn jíire jù bá àwọn lọ́ba ni wọ́n fi jẹ. ọmọ táyé o, Latifat tí ń ṣọjọ́bí lónìí bó o bá ti jíire, ọmọlára bó o bá ti jíire àbùṣebùṣe ni. mo pé bó bá wù kí ni wọ́n alájù lọ bẹ̀ràn kó jí nínú igbó, bó sì wù ẹja àrọ̀ gidigba nínú omi kó jí àgùntẹ̀tẹ̀. bí ìwọ Latifat ọmọlára bá ti jíire àbùṣebùṣe ni. orí bẹ́tẹ̀ bá jẹ́ mọ́mì kan ojúlóge àmọ̀kẹ́ akéwì níporí rẹ̀ lónìí. èmi ò wá pé ọ síkú o, bẹ́ẹ̀ mo pe ọ sáwọn ojàre, òní ní ṣọjọ́bí rẹ̀ mo ṣe súré wá bí. àṣeyíṣà mọ́dún o, ọdún ayọ̀ ló mọ̀ ṣe, ọdún dùnnú ọdún ire. ọmọ ọ̀tá tí ń ṣọjọ́bí lónìí kó gbó bí olúgbógbó ti ń gbó, kó gbó bí olúgbógbó ti rí gbò, kó fọwọ́ pa kó fèrègì ìjòbí. happy birthday to you o, ọmọ baálẹ̀ dàda yèyé tí ń ṣọjọ́bí lónìí o. happy birthday to you o, ọmọ táyélolú Latifat ọmọlára tí ń ṣọjọ́bí lónìí ni mò ń pè ń. Latifat gbogbo ohun tó bá dáwọ́lé pátá ni yóò mọ̀ yọrí sí ire lágbára Ọlọ́run bá. ọmọlára o, mo pé gbáàlé rẹ̀ lẹ́ni àwọn ilé rẹ̀ lẹ́ni gbogbo ohun tó bá dáwọ́lé, torí èlé lobìnrin wégele orí wọn, èlé gan lobìnrin rè lọ́jà wá sílé. gbogbo ohun tó bá dáwọ́lé ire ni yóò mọ̀ yọrí sí. ó wà ní ìdààmú ní bá wá pé ó kú ni yóò ṣíwájú rẹ̀ kú lọ́lẹ̀ Elédùmarè. ọmọ táyélolú o, dákun jẹ́ mọ́ bá ọ̀rẹ́lẹ́ àwọn bàbá tó bí ọlọ́mọ, ọmọ baálẹ̀ dàda yèyé. ṣé kí n mọ̀ lọlé àwọn bàbá rẹ ni, ṣé n mọ̀ lọlé àwọn bàbá rẹ ni, torí mo fẹ́ mọ̀ kí ọ lógúnlógún, àmọ́ kẹ́ mo fẹ́ mọ̀ kí ọ lọ́gbọ̀nlọ́gbọ̀n. ọmọlára ọmọ abúlé ìṣòwò, ọmọ òṣùpá ní pèétì, ọmọ amọ́dọ́jà ní wòrowòro, ọmọ ọlọ́rẹ̀ tó lọ́tà, ọmọ abúlé ìṣòwò ni wọ́n kílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. ọmọlára mọ̀ gbọ́n ìwọ ọlọ́mọ máa mú wì, ọmọ afẹ́gẹ́rẹ́ sọ̀rọ̀ ni wọ́n kílé bàbá ẹ̀yìn. ọmọ òṣùpá ní pèétì, ọmọ amọ́ròrò lágbó, ọmọ amúgbálámú mi ẹ̀yin lọ́mọ káfọ̀ pa wá, káfà jẹ́ wá, kásọ̀ pánù kásà jẹ́nu, káfò gèdè ọwọ́ wa kọ̀ délé bàbá tó bí ọlọ́mọ. ọmọ onítìgbò mẹ́kùn, ọmọ èyí gbà á, ọmọ olúgbòkun ìbọn, ọmọ akẹ́sán nìyí. ìwọ lọmọ akẹ́sán o, ọmọ ọlọ́kọ̀ tó ní ìṣẹ́rí. bákẹ́sán ò ga jù gò bọ́ ga jù kùkùté, báwọn bàbá yín bá ti ní bàmú lọ́wọ́ ṣebí iṣẹ́ ògùn ni wọ́n fi ń ṣe. ọmọ ọlọ́ta odò tún ní wá tí ń ṣọjọ́bí lónìí, ọmọ ọlọ́ta gangan. àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe, ọdún dùnnú ọdún rèé. happy birthday to you o, Latifat ọmọlára ọmọ táyéwò tí ń ṣọjọ́bí lónìí, ọmọ baálẹ̀ dàda yèyé ni mo ń kí i o.